Olúgbẹ́ngà Yọlá mọ̀ tó ti dé lọ́sẹ̀ yìí. Hey, ọ̀rọ̀ àwọn ọmọ obìnrin wa ló mà tún jọ mí lójú lónìí. Ọlọ́mọ obìnrin kan ni. Lọ́ba wa bá mi ló bá ní ẹ pẹ́pẹ́sẹ́ o. Brọ́dà kan propose sóhun o. Inú mi ti ẹ̀dùn pé ọmọ mi tá a ti ń tọrọ ọkọ fún látijọ́ yìí olúwọ́mọ̀ sẹ́hun. Àfi ọmọbìnrin ohun ti máa pára tó mọ dáhùn. Lọ́ba ní yẹn ṣe mọ̀. Òun ò lè fẹ́ bọ̀ dáhùn. Mo ní kí lọ dé. Sọ gbàdúrà olúwa ní pé kì í sọkọ rẹ ni. Ó ní yẹn òun ò tẹ sọ pé gbàdúrà kankan o. Ṣé rí brọ́dà òun ti máa ń sọ nínú ṣọ́ọ̀ṣì àwọn. Bí wọ́n bá ń gbàdúrà báyìí kì í gbàdúrà sókè. Bí wọ́n bá ní kán mọ gbàdúrà kán mọ jurí báyìí kò ní jurí o. Kò ní fò sókè kan sanlẹ̀. Wípé spiritual alẹ̀ kọ̀ọ̀kan wà ṣe bó ló ti sọ èyí bóun náà. Wọ́n sà ní spiritual rẹ̀ ò kí tó. Mo ní ọjọ́ wo lọ wá di ẹni tí mo ń mẹ́sọ̀ spirituality láì folúwẹ̀. Tó jẹ́ pé bí èèyàn báyìí tí ìforí sanlẹ̀ kọ́ mọ ojú pa kọ́ mọ ojú sẹ̀ kọ́ mọ pariwo bàbàbàbàbà ọ̀ tí mọ̀ pọ̀ wà spiritual ọ̀ tí mọ̀ pọ̀ ń gbàdúrà. Tí mo bá wí fọ́mọbìnrin mo nígbò ọjẹ́ lọ gbàdúrà kọ́ ọmọ bóyá ọkọ rẹ ni. Bó o bá fi léyìn jọ́ọ̀jì rẹ̀ o ọ kàn fọkọ rẹ ṣe ọ fi ṣe boyfriend ni. Ọ ti wá ní yẹn pẹ́pẹ́ṣẹ́ o brọ́dà òun ò túsì tó. Bébí ti máa ń múra kì í múra dáadáa yóò gbé green sórí blue yóò gbé brown ìwọ ṣe kọ́ bí ó ti máa múra. Díẹ̀ ń wí fún ọ báwọn sísítà mi bá rí brọ́dà òun bó bá propose sísítà mi. Bó o bá da dúró síbi sísítà òun bá gbá brọ́dà òun mú tó bá túsì rẹ̀ tọkọ bí wọ́n ti múra. Ọjẹ́ sọ̀rọ̀ àwọ ọlọ́mọbìnrin. Tọ́ jẹ́ bí brọ́dà ò báyìí ti mọ pariwo kọ́ mọ gbàdúrà kọ́ mọ gbọ̀n báyìí kí gbogbo ilé mọ mì ọ tí mọ̀ pọ̀ wà spiritual. Bí brọ́dà ò báyìí ti wọ ọtọ mi figa ọ tí mọ̀ pọ̀ mara mú ọ wà mọ bu ọmọ sóríṣiríṣi. Wọ́n lọ́n bá lọkọ̀ rẹ ní kọ́ kí lọ́ọ́ ṣe sí. Ọjẹ́ sọ́ra kọ́ ọ lọ gbàdúrà kọ́ gbóhùn olúwa kọ́ ọmọ ṣìfẹ́ kọ́ ọmọ fi ojú kọ́ ọmọ fi jọ́ọ̀jẹ́ ń tọ́ fẹ́. Bọ́ bá di lọ́sẹ̀ tó ń bọ̀ á tún mọ sọ̀rọ̀ míì.